gbogbo àwọn bàbá mi èsì ìpààyàn, àwọn bàbá Ṣàngó ìpààyàn, Ṣàngó ran ìlú lọ́wọ́ ni. Ògún ìpààyàn, Ògún ṣe àdá àti ọkọ́ tá a fi máa tí wọ́n bá fẹ́ bá wa jagun tá a fi defend ara wa. Ọkọ́ fún àgbẹ̀ alágbẹ̀dẹ ni. Èyí ti sọ pé Ògún ọ̀pá ọ́, ẹ ti sọ àwọn bàbá ìdàpààyàn. Ṣàngó ọ̀pá ọ́, ẹ fi ń dẹ́rù bá àwọn ọmọ wa. Ẹ lè fi dẹ́rù bẹ̀ mí, Ògún ò lè pè mí bẹ́ẹ̀ sí ìlú mi. Ọgbẹ́ bàbá ńlá rẹ̀ sínú oòrùn, òun tú epo lé lórí, òun da ògógóró lé lórí. Ẹlòmíì ó gborí báyìí yóò ní orí wọn ni yóò máa tú ògógóró lé lórí. Tó ń yẹ̀yẹ́ wọn ni. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí wọn ò ṣàdúrà fún yín bẹ́ẹ̀ ṣe ń dògógóró lé wọn lórí? Ẹ yí padà ń tẹ̀ ń ṣe nígbà ìmọ̀. Ìwọ ti mọ̀ ní ìsìn, má ṣe irú ẹ̀ mọ́. Bí mi ṣe wà, bàbá mi Kọ́lá Àkànbí mo ń ṣàdúrà fún ni títí dórí Tẹ̀lú, tẹ dórí Odùduwà, tẹ dórí Ògún, Ṣàngó, gbogbo wọn ni mo ń ṣàdúrà fún. Tí a sì wọ àdúrà làwọ̀ máa ṣe fún wọn. Mi ò ní bọ wọ́n bẹ́ẹ̀ ni ṣe ń bọ wọ́n. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣé dáadáa la jí? Yóò dáa fún yín. Mo tún mú ọ̀rọ̀ ìyànjú àti láti mú ègún kúrò lórí Yorùbá pẹ̀lú ìfẹ́ mi sí gbogbo ọmọ Yorùbá. Èyí tí mo mú wá lénìí òun ni nípa nǹkan tá à ń ṣe lódìlódì tí ò sì jẹ́ kí ìlú ó túbà kó túṣẹ kó fara rọ̀. Ọ̀rọ̀ lórí àwọn bàbá wa, gbogbo àwọn bàbá ńlá wa tó wà nílẹ̀ Yorùbá tá a ti mọ̀ látòrí Odùduwà, Ògún, Ṣàngó, Ọ̀rànmíyàn, Ọbàtálá, gbogbo wọn, Ọ̀rúnmìlà, gbogbo wọn àwọn bàbá ńlá tèmi ni, àwọn bàbá ńlá wa ni. Ṣùgbọ́n èmi ò lè rí kẹ́ máa yẹ̀yẹ́ àwọn bàbá ńlá wa kí n má sọ̀rọ̀. Níbo ni ọ̀rọ̀ mi ti wá lónìí? Òun ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ wọn, tẹ̀ ń da epo lé wọn lórí, tẹ̀ ń da ẹ̀jẹ̀ lé wọn lórí, tẹ̀ ń dògógóró lé wọn lórí. Àwọn bàbá ìjẹun ìgbà wọn wà láyé, wọn ò mu ògógóró torí ògógóró ṣìnáàpù ò tí ì dé o. Èdè òyìnbó ni ṣìnáàpù. Ìmí ìgan bóyá kò nífẹ̀ẹ́. Èmi máa ń ṣàdúrà fáwọn bàbá mi, kò síjọ́ kan tí mi ì ṣàdúrà fáwọn bàbá ńlá mi. Gbogbo wọn pátá, ẹ̀yin lẹ sọ wọ́n di tí ọ̀dà o, ẹ̀yin lẹ ń bá wọn jẹ́ o, ẹ̀yin lẹ ń fún wọn léèwọ̀ jẹ o, ẹ̀yin lẹ ń da epo iyọ̀ tẹ́ ń da lé wọn lórí. Téèyàn bá ní bàbá, téèyàn bá tiẹ̀ fẹ́ máa rántí ẹ̀, tèmi sì rántí àwọn bàbá ńlá tèmi. Orúkọ bàbá ńlá mi mò ń jẹ́ Tẹ̀lú. Ọmọ mi mo sọ nílùú obìnrin, ọkùnrin mo sọ ní Odùduwà. Mo ń tún wọn ṣe ni, mo sì máa ń ṣàdúrà fún wọn ni. Tí n bá mojú òrì wọn gan, màá lọ máa fi fúláwà síbẹ̀, màá dá léèsì bù wọn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, kí lẹ̀yin ṣe? Ẹgbẹ́ yẹn sí ọgbẹ́ bàbá ńlá rẹ̀ sínú oòrùn, òun tú epo lé lórí, òun da ògógóró lé lórí. Ẹlòmíì ó gborí báyìí yóò ní orí wọn ni yóò máa tú ògógóró lé lórí. Tó ń yẹ̀yẹ́ wọn ni. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí wọn ò ṣàdúrà fún yín bẹ́ẹ̀ ṣe ń dògógóró lé wọn lórí? Ẹ yí padà ń tẹ̀ ń ṣe nígbà ìmọ̀. Ìwọ ti mọ̀ ní ìsìn, má ṣe irú ẹ̀ mọ́. Ṣàdúrà fáwọn bàbá ńlá ẹ̀ tó bá dedicate ibìkan tó bá tẹ̀ ní bíbà Ṣàngó nì, Ògún nì, mo ń fi ilé ìrántí wọn. Ṣé ó yẹ kó máa dògógóró lé wọn lórí ni àbó yẹ kó máa mú fúláwà lọ síbẹ̀? Kó o ṣàdúrà fún, kó o mú fúláwà lọ́bẹ̀, kó o mú perfume tí wọ́n gangan ń lò, kó o fi síbẹ̀, bó ṣe wọ̀ gan tí o lè léèsì aṣọ ńlá, aṣọ dáadáa, o lè ṣe kí ni? O lè fi bo ibẹ̀. Ṣùgbọ́n tá à ń ṣe ní pé gbogbo ibi tẹ́ ẹ fi ń rántí wọn yìí, gbogbo ibẹ̀ ní ń dọ̀tí, ògógóró lẹ̀ ń dà yẹn lórí. Ṣé bàbá tèmi kọ́ wo? Gbogbo àwọn bàbá mi èsì ìpààyàn, àwọn bàbá Ṣàngó ìpààyàn,
Ṣàngó ran ìlú lọ́wọ́ ni. Ògún ìpààyàn, Ògún ṣe àdá àti ọkọ́ tá a fi máa tí wọ́n bá fẹ́ bá wa jagun tá a fi defend ara wa. Ọkọ́ fún àgbẹ̀, alágbẹ̀dẹ ni. Ẹ̀yin ti sọ pé Ògún ọ̀pá ọ́, ẹ ti sọ àwọn bàbá ìdàpààyàn. Ṣàngó ọ̀pọ̀ ẹ fi ń dẹ́rù bá àwọn ọmọ wa. Ẹ lè fi dẹ́rù bẹ̀ mí, Ògún ò lè pè mí bẹ́ẹ̀ sí wù mí. Ṣàngó ò sì lè pa mí nítorí pé mò ń ṣàdúrà fún wọn ni. Ẹ̀yin lẹ̀ ṣàdúrà fún wọn. Ẹ̀yin ń depo lé wọn lórí, ẹ̀ ń dògógóró lé wọn lórí. Ìtalẹ̀ ń gbé wọn sí. Ẹ bá àwọn kan ní ẹ mú ní ẹ ṣèrántí àwọn bàbá wọn, ẹ gbé wọn lọ sí Ìkòyí vault gardens, ẹ gbé wọn lọ sáwọn cemeteries tó dáa tí wọ́n rántí wọn dídá. Olódó mi ṣe wà bàbá mi Kọ́lá Àkànbí mo ń ṣàdúrà fún ni títí tí dórí Tẹ̀lú, tí dórí Odùduwà, tí dórí Ògún, Ṣàngó, gbogbo wọn ni mò ń ṣàdúrà fún. Tí wọ́n sì pọ̀ àdúrà làwọ̀ máa ṣe fún wọn. Mi ò ní bọ wọ́n bẹ́ẹ̀ ṣe ń bọ wọ́n. Mi ò ní da epo lé wọn lórí. Ẹ ń da epo lé wọn lórí, ṣé yẹ̀yẹ́ kọ́ lẹ̀ ń ṣe? Ṣé yẹ̀yẹ́ wọn kọ́ lẹ̀ ń ṣe? Láti ìgbà tẹ́ ẹ ti wá ń da epo lé wọn lórí, tẹ́ ẹ ń da ògógóró lé wọn lórí, tẹ́ ẹ ń gbé wọn sí ìta tí òun ń pa wọ́n, tójú òun pa wọ́n, ìwọ ojúbọ ilé ẹ̀, ojúbọ bìtọ̀, ojúbọ ilé yín, bóò ní ibẹ̀ ṣe rí? Síbẹ̀ mọ́ ni àbódọ̀tí. Èmi ò láwọn bàbá tó dọ̀tí, wọn láwọn bàbá tí ìyà ń jẹ. Àwọn bàbá yìí ọlá ló yẹ ká fi máa pọ́n wọn lé. Yóò dáa fún yín o, ẹ sùn ire o, ẹ ronúpìwàdà.